Allô? Mọ́lára. Ok, ó ti wà lótẹ́ẹ̀lì àbí? Ó ti wà lótẹ́ẹ̀lì yẹn. Àmì náà ń bọ̀, mo ti ta múnà mi ń bọ̀, máa dé bẹ́sìn. Àmọ́ mo sọ fẹ́ pé màá gbé ẹ̀sùn lọ o, ilé ọ̀dọ̀ mi ló máa sùn o. N bá ti wá gbé abá ti ṣe fàáyì tán lọ́hùn, màá máa gbé ẹ wálé ẹ̀wọ́ sọ̀dọ̀ mi. O ti gbọ́? Kò sí wàhálà, dóde mi mo ti ń bọ̀. Ẹ̀sẹ̀ máa dé bẹ́sìn. Ó káàárọ̀ ọmọ gidi jàre. Ìwẹ́ ń bọ̀. Eléburúkú ara ẹ̀ ó ti kó ìṣìlọ tó máa gbóbìnrin akárí mọ́lé. Mo fẹ́ ṣe fún ìsìn ó tiẹ̀ ti dà. Ẹ̀gbọ́n mi tiẹ̀ ń bọ̀ lé. Nǹkan tá a máa jọ ṣe pẹ̀lú ẹ̀gbọ́n mi sí a máa jọ dì í. Bẹ́ẹ̀ pé máa lóyún àti ẹ̀gbọ́n mi a ò bọ́yá ó fẹ́ mi. Nǹkan tí mo máa ṣe fún ni. Kọ́kọ́ o. Báni ẹ o. Jáde kó wá rí rẹ̀ náà. Ẹ̀gbọ́n mi. Eko bẹ́ẹ̀ mẹ́ta. Ojú ẹ̀ rèé. Bọ̀dá mi ẹ̀ tó bèrè mi. Iṣẹ́ náà lọ. Àdà àtijọ́ àti mọ́lọ́wọ́ ní fún mi lára. Àmì o. Bọ̀dá mi wọ́n pàṣẹ nǹkan fún mi. Ọwọ́ wà. Ẹ jẹ́ ká wọlé ká sọ. Ọjọ́ mẹ́ta. Inú mi ti ẹ̀dùn tí mo rí yàn. Iná tí mi náà dùn fún ìfàtí. Inú mi dùn o. Bádélé gan-an, gbogbo mọ́mí wọn ti sọ kí n kí ẹ. Ṣé o? Ó wẹ́gùn rẹ̀ tó wálé mọ́. Má kúkú wá. Ọkọ mi tẹ̀ ń jẹ mí lọ́kàn tètè lọ. Mọ́mọ́ orí ń sìn, èmi ti balẹ̀ ọwọ́ náà. A ṣe ń sọ. Ọkọ mi kò tó gbélé mọ́. Obìnrin ní gbé aká mi mọ́lé. Ìpín gbé dúdú. Ní gbé ipa. Ó tẹ̀ ń gbé báyà. Ó ń gbé aká mi mọ́lé lọ. Ó ń gbé aká mi mọ́lé ni. Tó sún mi. Àwọn akọrin náà kàn yẹn ni. Yóò gbé òtẹ̀ ẹsẹ̀ nígbà tó ń gbó. Tí ìwé òkú àlétí fún mi. Ẹ pé ìyẹn dé gan. Mi lè bomi fún yín kẹ́ mọ̀. Ọ̀wọ́ yẹn jẹ mí lọ́kàn gidi. Ìtẹ̀yìn lè bomi fún yín kẹ́ mọ̀. Ibi tọ́wọ́ náà dùn mí dé. Bá máa ṣe é sẹ́yìn bọ̀dá mi. Èmi àti àjọ di awo náà. Torí kó àbá wọn pé mi kò lu yín. A jẹ́ ìgbọ́n tàbí o. Wọn pẹ́ yín náà kọ ẹ̀yìn mọ́ o. Òun náà ò sì mọ̀ yín. Àjọ dìde wípé mi kò lu à ń ṣe wọlé wọ̀ bíi pé mi kò lu à ń fẹ́ra wà. Nǹkan tá máa ṣe nìyẹn. Òun sì ní mo dáhùn máṣíìnì ẹ̀ mọ̀. Tí bá ń bọ̀ mo dó máṣíìnì ẹ̀ mọ̀. Nǹkan tá máa jọ ṣe ni pé mi kò lu àjọ dìde wípé a ò bẹ́ẹ̀ mi àti yín bóyá à ń fẹ́ra wà nù. Nǹkan tó mi kò lu máa jọ ṣe nìyẹn. Ó tẹ̀ máa pa mí lọ. Ó ní ó jẹ́ pé mi tó ìmọ̀ rí mi kò rí mi wò èmi náà rí wò. Irú ènìyàn sì mọ̀ kó wáyé. Ó bá dé sẹ́yìn abá gbọ́ bẹ́ẹ̀ abá rẹ̀ ọ̀hún mi sẹ́yìn lè sí máa bá mi jẹ́. Mo jẹ́rìí ọkọ mi. Wo kò lè ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ilé mo darí mo ní kí mi bọ̀dọ̀ fún wa àbúrò mi a máa wẹ̀ mi rẹ̀ ní sọ pé mi ń lọ ọ̀rọ̀ má pa mi o. Ọ̀dà mi mo jẹ́rìí ọkọ mi kò lè ṣe bẹ́ẹ̀. Mo tẹ̀ jẹ́rìí ẹ̀ ẹ bá mi ṣe jẹ́ kájọ dì. Kò sí wàhálà ọgbọ́ kò sí wàhálà ipá máa ṣe gbà náà gbà àárẹ̀ tí da lẹ́sìn àárẹ̀ ká máa ṣe gbà tí àwọn akọrin náà kẹ́yìn kí n gbó. Bọ̀dá mi ẹ fọkàn balẹ̀ àti yanjú yẹn àtìgbọ́n tó wò yẹn bí pọ̀kàn ń bọ̀ kí n lè kùlé kí n bá yín wo àmàlà yóò fẹ́lẹ́ kí n bá yín wo ẹ̀fọ́ ẹ̀ ẹ ti gbọ́. Orí ẹ̀ tẹ̀ pèsè ó mọ jẹ́ mo fẹ́ràn jù. ẹ̀yin náà mo àti lélẹ̀ ilé mo ti máa ń ṣe oúnjẹ fún mi. O ṣeun gan gbà àbúrò mi. mo ti gbọ́ bọ̀dá mi. Ọmọ yìí gan kò ní pa mí má ṣe é gbà sí. Máṣíìnì ọkọ mi náà. Rí ẹ káàbọ̀ sáà ṣe ń Ọkọ wájú. mi ti dé o. Yẹ ká má tó gbòòrò ní ẹ̀ṣẹ̀. Báni ọkọ mi ti dé. Kíre. Ọmọ yìí. Jáde síbi. Léonie. Àlé mi ẹsẹ̀ yẹn. Ṣé ọkọ ẹ náà ló máa ń sọ yìí? Ṣé òun lè jápaná? Ẹ̀mí sọ. Ẹ̀rọ ní. Èmi ni jágbáná. Mo ẹ̀jẹ̀ bí nǹkan. Èmi ni jágbáná. Owó gu ìyàwó mi lé.
inú ọlẹ́mi àǹkọ́ àwọn sọ pé jágbá náà. ó yẹ gbọ́ ẹ̀ lẹ́yìn láyé lọ ó ṣe ó bẹ̀rẹ̀ lẹ́yìn mi lọ. ayé mi o ó gbé ìkẹgbẹ̀gbẹ́ mi ẹ sọ pé ẹ̀ lè ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ̀yin méjèèjì ní ẹ̀rẹ̀ lè ṣe bẹ́ẹ̀ mọ́ mo burú ìpè àpárá ń bọ̀ ẹ lóde mi ẹ má tọ́ mọ́ kí ló ń bọ̀. ẹ fọkàn balẹ̀ kò lè ṣe nǹkan mo máa kọ́ ìmọ̀ ni kò lè ṣe nǹkan fún yín ẹ fọkàn balẹ̀. kí n máa ṣe kò lè ṣe nǹkan. atọ́kútọ́kú ẹ lónà ọ̀rọ̀. kí ló ṣe é mi lọ. kí ló ṣe fún. ọkọ mi lè dàgbà. ẹ sálẹ̀dá kí ló ṣe fún. ó kẹ́ ọmọ ìyàwó mi lé ẹ kú ìyàwó mi náà kú ìyàwó mi. kiri kékeré ọmọ tó ṣẹlẹ̀ sí balẹ̀ wà ń lù wà lọ pé jaguar wa wọn ní lọ́bì kankan mo ti gbogbo wọn mú. olóyè òsì àbó ògbọ́hùn yé ọkọ̀rin olójú kóńgbà yé ògbọ́hùn yé ń sọra ìwẹ kí ni wọ́n mú ẹ yóò fi mú ọ̀bẹ àfọ̀ṣà ẹni ẹlẹ́ni lérí nínú ìlú yẹn mo ti jẹ baálẹ̀ kí ni wọ́n lè fa yóò lè gbé ọ̀rọ̀ náà wá bá mi. baálẹ̀ kára ọ lé o àrífín àti ẹ̀gbin ẹ̀yin náà ẹ̀wọ̀n yìí ìyàwó mi ṣe á gbé ọkùnrin wọlé inú yàrá ibi eré àjọ ń sùn lọkùnrin wa ń ba náà ṣe pọ̀ náà yàrá mi. lóòótọ́ ìyẹn ò sì wá tó pé kó o mú ọ̀bẹ àfọ̀ṣàníyàn ó rí èmi baálẹ̀ bí a máa wá dẹ́sùn mi la. iná ló bí mi àwọn wọn kan lọ́tọ̀ sọ pé wọ́n ní tíọ̀kan lè yé tó wà gbégbé yìí wọ́n bí mi náà mo fi la ṣá lọ́bẹ̀ bí mo kí máa kú ẹ jọ. olóyè òsì àbẹ́ ẹ̀ gbọ́hùn yọ ọmọ eléré kóńgbà yé ẹ̀ gbọ́hùn yé ń sọ mi la. kí ni gan-an ọmọ náà ti ń pọ̀ lẹ̀ jù. ihun yé ò lè gbà ìwẹ́ ń ṣe sí ìyàwó rẹ̀ wá ṣe kékeré kan sí ẹsẹ̀ ó wá mú ẹni ẹlẹ́ni ó fi ọ̀bẹ àfọ̀ṣàlérí ó fi ọ̀bẹ àfọ̀ṣàlérí òun ló ti délẹ̀ yẹn ṣé o tó lè bọ́ ní ẹbẹ̀ sìn ṣé o tó lè bọ́ ní ṣé o rí ìwẹ́ ìyàwó ìwẹ́ ṣètòrí pé ọkọ rẹ̀ ń máa ń yálè ń máa ń gbóbìnrin wálé ìwẹ́ náà ó wá ṣètòrí rẹ̀ á mú ìgbọ́n rẹ̀ ẹjọ́ ń ṣe prank yé ń ba ayé yín jẹ́ òun náà rẹ̀ ń tiẹ̀ òun rẹ̀ ó ti pa ìgbọ́n rẹ̀ bẹ́ẹ̀ sìn àbí ṣé bí ọkọ rẹ̀ bá tẹ̀ ń yálè òun yóò fún má kọ lẹ́kọ̀ọ́ rìn yé kò fi ní yálè mọ́ ó lè lọ́dọ̀ àwọn ẹbí rẹ̀ wọn kó la pé gbogbo wọn jókòó pé ọmọ yín ń ṣe ohun bẹ́ẹ̀ yín o àbí ọwọ́ la pílánì pẹ̀lú ìgbọ́n rẹ̀ kò sí wàhálà òfin mi rèé olóyè òsì tẹ́ ń gbọ́ tẹ́ rí àwọn méjèèjì ṣùtú ọkùnrin olórí kóńgbà yìí ẹ sọ fẹ́tọ̀ kí wọ́n kó wọn lọ sínú túbú kí wọ́n gbéne fún ọjọ́ 21 ṣé ń gbọ́ mi ojoojúmọ́ kí wọ́n kọ́ máa fún wọn ní ẹgbàá àtòrì 21 kọ́ máa fi fún wọn lóúnjẹ àárọ̀ kọ́ máa fi fún wọn lóúnjẹ ọ̀sán kọ́ máa fi fún wọn lóúnjẹ alẹ́ bóyá wọn bá jìyà béèrè wọn bá pa nínú túbú wọn á mọ̀ pé òun yàwọn tí ò dáa bíjọ́ yẹn bá ti wá pé náà lọ àá ṣẹ̀ṣẹ̀ wá mọ òun yá máa ṣe fún wọn. ìgbẹ́ ní fọ̀rọ̀ hàn àgbàlagbà ní fọ̀rọ̀ hàn àgbàlagbà. ẹ là pè wọ́n wá kán wá kó wọn kó wájú mi bàbá ẹ ṣeun o.